Mare, Ọba Ọba Jidara. Mo tún dé lónìí, orúkọ mi ò yí padà, ọmọ bùrẹ̀ owó, Ayekooto ní èmi ń jẹ́. Lórí ètò wa Kí la rí gbọ́ tí a máa ń ṣe lọ́la tó ti dé lónìí. Ìwọ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tó ń bá mi wò ètò yìí, mo fẹ́ kí bá mi subscribe, bá mi like, bá mi share kí àwọn èèyàn kí wọ́n lè jàǹfààní ètò yìí. Ìran ọmọ aládé ẹ wá yá mi létí yín torí pé tàti wèrè báyìí òun náà ni ti kùtẹ́lé. Àsùnparadà báyìí òun náà ni ti gi ajá. Abiyamọ ò ní gbọgbẹ́ ọmọ ẹ̀ kó má tàti wèrè. Ìran ọmọ aládé, ìran ọmọ kóòtù òjìrè, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ lónìí. Kó tó di pé màá play fídíò tí mo fẹ́ play yìí. Ṣé ìlú Ìlọrin, ṣé ilẹ̀ Yorùbá ni? Ṣé ìlú Ìlọrin, ṣé àwa la ní? Tó bá jẹ́ wípé lóòótọ́ àwa la ní ìlú Ìlọrin, níbi tí nǹkan dé dúró báyìí, níṣẹ́ ló yẹ ká pinnu láti gba Ìlọrin padà. Àwọn tí Fúlàní mọ̀ wípé lóòótọ́ àwa la ní Ìlọrin. Wọ́n sì mọ̀ pé ilẹ̀ Yorùbá òun náà ní Ìlọrin. Àmọ́ àṣìṣe tí Àfọ̀njá ṣe lọ́jọ́ òun tó jẹ́ kí Ìlọrin ó bọ́, tó fi lọ gbé Álímì wá kó wá ran òun lọ́wọ́ láti bá òun kojú Ọ̀yọ́, òun ló fà á tí Ìlọrin fi bọ́ kúrò lọ́wọ́ Yorùbá. Gbogbo ọ̀nà òun náà sì ni àwọn Fúlàní yìí ń sán láti má lè jẹ́ kí Ìlọrin kó padà sí ọwọ́ Yorùbá padà, torí pé àjẹ́ndà wọn àti èròǹgbà ni pé àwọn fẹ́ gba ògbólẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá gbàgbé, Usman Dafodo ni wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ tó sọ. Mo sọ nínú fídíò mi pé nígbà tó di ọjọ́ 12 oṣù kẹwàá October 12, 1960 tí a gba òmìnira, òun náà ni Alhaji Ahmadu Bello ló grant interview ló sọ wípé the new estate called Nigeria shall be the estate of our great grandfather Usman Dafodo. Kí ló tún wá sọ o? Ó ní we must ruthlessly prevent the change of power. We must use minority in North. Ẹgbẹ́ bí sọ, we must use minority in North as a willing tools and use the South as a conquer territory. South as a conquer territory. We must not allow them to rule us, and we must not allow them to rule over their future. Ẹ jẹ́ ká lọ máa wá history. Jẹ́ kí èmi àti yín jẹ́ ká lọ farabalẹ̀ gbọ́ fídíò yìí, yóò máa pa èmi àti ẹ lẹ́kún. Omi ó sì máa bọ́ lójú èmi àti ẹ wípé ìjọ wo gan ni Yorùbá fẹ́ dìde tá a fẹ́ kojú àwọn tí wọ́n ń gbógun ti wá. A sì gbọ́dọ̀ dìde láti kojú àwọn tí wọ́n ń gbógun ti wá. Ẹ já lọ wo fídíò yìí. Into politics had a mission, and I will reveal that mission today. General Buhari came into politics. It wasn't his province. He never liked politicians because he believed we are fake and that we don't mean what we say. But there was an incident that made some of us to recruit him, convince him, and use the other people to convince him to join politics. And even though we had our own agenda, because in 1999 and 2000, the OPC was on rampage in some parts of the country, especially Southwest, and have inconvenienced a lot of people from this part of the country. And to the extent that they mobilized over 500 vehicles to come and invade. Onítọ́kọ́gbọ́ yìí o, OPC gbìyànjú, wọ́n gádà over 500 vehicles àti àwọn ènìyàn tí wọ́n lé ní 500, kódà tí wọ́n lé ní more than 5,000 láti lọ sí ìlú Ìlọrin, láti lọ gba Ìlọrin kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn Fúlàní ní 2020. Wọ́n sì gbìyànjú wípé àwọn gbọ́dọ̀ já ìjọ ọ̀hún, wípé ìran Fúlàní ilẹ̀ Yorùbá ní ìlú Ìlọrin ó gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ Fúlàní. Àmọ́ kí làwọn Fúlàní ṣe nígbà tí wọ́n gbọ́? Ẹ̀rù bà wọ́n, àyà wọn já.
wípé Yorùbá fẹ́ gba ilẹ̀ wọn padà. Ẹ má gbàgbé wípé tẹ́ ẹ bá lọ wò ó ní ọ̀rọ̀ tí Usman Dan Fodio ọ̀rọ̀ tó ti sọ kalẹ̀ àti tí Ahmadu Bello sọ lọ wípé we must use South as a conquer territory. Wọ́n ti rí pé àwọn ti conquer ilẹ̀ ìlú Ìlọrin, a sì gbọ́dọ̀ gba Ìlọrin padà. Kí ni wọ́n ṣe? Wọ́n lọ gbé Buhari wá. Wọ́n gbé Buhari wá rèé láti lè fi kanta wípé Ọbásanjọ́ ò ṣe nǹkan kan, Tinubu ò ṣe nǹkan kan, àwọn gómìnà South West wọn ò gbé ìgbésẹ̀. Ṣé wọn wá padà achieve aim wọn? Yorùbá àwa náà gbọ́dọ̀ dìde láti rí pé ìlú Ìlọrin padà bọ̀. Tí yóò bá dogun kó dogun, tí yóò bá dìjà kó dìjà, Ìlọrin padà bọ̀. A gbọ́dọ̀ gba Ìlọrin kúrò torí pé ilẹ̀ tí bàbá wa ti wá ni. Ìṣẹ̀dálẹ̀ Oòduà ni wọ́n fi dá Ìlọrin. Ifá ni wọ́n fi tẹ Ìlọrin. Ìlọrin ò kìí ṣe ìlú mùsùlùmí látilẹ̀, kìí ṣe ẹ̀sìn Islam, òun náà ni Àfọ̀njá ṣe látilẹ̀. Wọ́n lọ pe Gèrè Álímì wá ni, ó wá bá wọn ní Ìlọrin ni, kí wọ́n tó kó tó dé Ìlọrin. Ìlọrin ṣẹ̀sìn, wọ́n ń ṣe ẹ̀sìn tá a mọ̀ sí ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn tá a mọ̀ sí ẹ̀sìn àbáláwa ni wọ́n ṣe ń bẹ̀. Invade Ìlọrin with the sole aim of uprooting what they called Fulani structures in Ìlọrin. And we felt that was too much. And Obasanjo was doing nothing. President Obasanjo was doing nothing. President Bola Tinubu, then governor of Lagos, was doing nothing. And some of us felt that those group of people were being encouraged by their leaders in position of authority. So how do we stop that? And I called a meeting in Kaduna at Alhaji Bashir Dalhatu's house in a place called Unguan Kaji, directly opposite the house of General Ibrahim Badamasi Babangida. And some of those we invited included Alhaji Wadanas, Professor Yadudu, Bashir Dalhatu himself, Alhaji Yahya Sulehama, and a host of others, about 34 of us. And we sat down to reason, how do we save our people from this OPC menace? So we said, I suggested that we have to, because you remove government through only two ways, the ballot of through the barrel of the gun and through the ballot box. And they said it was impossible to challenge General Obasanjo. That was how Buhari came to our mind. And when he was approached, he had a very unkind words for politicians. But since he didn't say he was not doing, we still pursued him. To cut a long story short, we achieved our first purpose of putting a brake to what OPC was doing, because immediately Buhari joined partisan politics, and we had a very big outing in Daura to initiate him into politics. The Obasanjo government became restive and was shaken to its bone marrow, and because those were some of his our thinking. So Obasanjo had to really checkmate the OPC. So for that reason, we have achieved our first purpose of bringing General Buhari into partisan politics. So, ó ṣe ní láàánú wípé à ń gbọ́rọ̀ báyìí bó tilẹ̀ pé àwa ò mọ̀ díẹ̀ nígbà náà torí ara mẹ́mbà OPC làwa náà nígbà náà. Mẹ́mbà OPC ni wá nígbà náà. Ṣùgbọ́n àwa ò mọ̀ dí tí Ọbásanjọ́ ṣe ṣe òfin shoot aside on all OPC at that time. So kó lè padà tún máa wọlé, ó dẹ̀ padà wọlé lẹ́ẹ̀kejì, ó tún fẹ́ lọ lẹ́ẹ̀kẹta. Because nígbà náà Ọbásanjọ́ ló sọ pé any OPC tí wọ́n bá ti rí kán bẹ̀rẹ̀ sí ní shoot wọn. Òun ló fà á tí nǹkan yẹn fi die down tá a fi rí ṣe. Ṣùgbọ́n ibi tí mo ń lọ ni wípé
kí ìran Yorùbá lọ jókòó ká sọra wa di ọmọ akin bí ó bá dogun kó dogun bí ó bá dìjà kó dìjà. Ìjọba ò lè kó gbogbo sójà tó ń bẹ Nàìjíríà wá sí Ìlọrin nìkan tán. A ní àwọn nǹkan tá a lè fi jà lọ́wọ́ tẹ́gbẹ́ sójà tí ó bá wá báyìí aṣọ ọmọ gbẹmọ́ Ọlọ́run agbọ́n tẹlómi. Ayé ò bá gbọ́dọ̀ pinnu kì í ṣe ó ti Ọlọ́run jẹ́ kó bọ́ ni torí pé kì í ṣe motivation tí Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà náà àwọn Frederick Fáṣẹ̀hùn àwọn Gani Adams kì í ṣe agbára tí wọ́n ní nígbà náà láti jà fún wọn Yorùbá ọ̀nà ní mọ̀ sìn yìí kì í ṣe motive tí wọ́n ní nígbà náà láti gba ìran Yorùbá kù lọ́wọ́ kẹrú kì í ṣe òní wọ́n ní mọ̀ sìn nǹkan ti change lẹ́yìn kí wá la wá lè ṣe àyàfi tí ìran Yorùbá àyàfi tí a bá gbìyànjú kí a gba Yorùbá nation nìkan ló kù torí pé tí a bá gba Yorùbá nation yìí yóò jẹ́ kí oníkálukú fọwọ́ síbi tí ọwọ́ ń gbé Ìlọrin ò ní fẹ́ bá Yorùbá nation lọ àwọn tó wọ́n tẹ̀ kúrò ń bẹ̀ àwọn alánilọ́rí we flush them out. History ó padà sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni ìtàn sì wà ń bẹ̀ wípé Álímì ó ní wọ́n lọ pè wá ìtàn wà pé Àfọ̀njá ló ní Ìlọrin kì í ṣe Fúlàní mo ń sọ ń tọ́kọ̀ pé nínú state 12 àbí local government 12 tó wà ní Ìlọrin 4 péré ni ti Fúlàní nínú ẹ̀ local government tó 12 tó wà ní Kwara state 4 péré òun ni ti Fúlàní the remaining 12 tó kù àwọn Yorùbá ni wọ́n ní wọ́n dẹ̀ tún control wọn. Ẹ wo ọ̀rọ̀ ẹ wo bí wọ́n ṣe plan lè ran Yorùbá lórí ẹ wo ọ̀nà tí wọ́n gbà láti kọ́ńkànlẹ̀ Yorùbá ta ló tún mọ plan míì tí wọ́n tún plan lọ́wọ́lọ́wọ́ ń sìn ìran Yorùbá ẹgbẹ́ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ̀yin olówó ẹ̀yin ọlọ́rọ̀ ẹ̀yin ìlú mọ̀ọ́ká ilẹ̀ Yorùbá ẹ gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ Yorùbá. Ìlọrin gbọ́dọ̀ kúrò lọ́wọ́ Fúlàní a gbọ́dọ̀ gbìyànjú àti gba Ìlọrin padà ilẹ̀ wa ní àwa la ní. So the remaining now is history. They wanted to dismantle, as what is happening across the country now. They wanted to dismantle his platform of ANPP, APC, ANPP. And we made a counter platform by establishing the Buhari organization, TBO, which we used as a platform for promoting his political ideals. Of course, all these are now history. Some smart people who are politically ambitious came in and threw us out. That is how we parted ways with him. Those of us who followed him blindly for 15 years, Suleya Hamma as our leader, and myself as his deputy and the operational head of the Buhari organization, we agreed that we should not look for political appointment or we should not look for elective office. Our idea is just to push General Buhari to become president so that if we become the engine room of his government, we would now influence certain things in the country. And we had those things listed in our minds. And the greatest mistake was that, and it's what people also see as Buhari's inability to do well in government, because he has cut the umbilical cord, those who brought him and have ideas about what he has to do, and he recruited new people. And these new people never had an idea at all as to why even Buhari joined politics. But all these are now history. We pray that God grants him al-Jannatul. Ilé ayé lèmi àti ẹ ti rí yìí àwọn gbìyànjú àti ṣe nǹkan kan láti rí pé Buhari débẹ̀ wọ́n sì ní ìpinnu tí wọ́n ní Buhari bá débẹ̀ pé tí àwọn bá tiẹ̀ débẹ̀ àwọn yóò lo àwọn ìpinnu àwọn wọ̀nyí láti rí pé àwọn impose àwọn kan lè fún Buhari fún Nàìjíríà àmọ́ kí ló padà ṣẹlẹ̀ ó náà padà betray wọn kó padà lo nǹkan kan nínú wọn fún oyè àbí fún ipò ó padà select àwọn new person gbẹ̀yìn Buhari sọ pé I'm not for the shaking it. I'm for the clinic. I'm for the people. I'm not for the people. Then I'm for the people. Ní wípé kò sẹ́ni tó gbin èbùkà tí ò ní padà ká.
àwọn ti ká tí wọn àárín nǹkan kan ṣe ṣùgbọ́n kí ni ìran Yorùbá tí kíní one affect ibi tí mo fẹ́ kí èmi àti ẹ ká dúró sílẹ̀ kí ni tìran Yorùbá tí nǹkan yìí tó ń dojúkọ àwọn kan ni wọ́n fẹ́ òkè Yíbò pinnu àti gba Èkó Fúlàní pinnu àti gba gbogbo ilẹ̀ Yorùbá awòwòde Yorùbá ò dẹ̀ sọ pé òun fẹ́ gba abẹ kankan Yorùbá ò ní mo fẹ́ gba Kaduna Yorùbá ò ní mo fẹ́ gba Port Harcourt ibi tá a bá ti wà níṣe làásì jẹ́jẹ́ làásì ọmọlúàbí kí wá ló wá dé tí yẹ pé àwọn tọ́lọ́run yàn ti wá àwọn tí wọ́n fẹ́ gbẹ̀mí Yorùbá ni ó mà ṣe o ṣùgbọ́n ju bẹ́ẹ̀ lọ ni pé gbogbo èmi àti yín àti ọ̀dọ́ a gbọ́dọ̀ ní ìpinnu pé ìran Yorùbá gbọ́dọ̀ kúrò ní abẹ́ Nàìjíríà ilé ṣe pàtàkì o pẹ̀lú gbogbo ohun tí èmi àti ẹjọ́ ń gbọ́ pẹ̀lú ohun tí wọ́n gan fi ti ara yín gbọ́ yìí tí o bá nífẹ̀ẹ́ sí Oòduà nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì bá yá dá kó lọ nífẹ̀ẹ́ sínsìn tó o bá nífẹ̀ẹ́ pé kí ìran Yorùbá kí wọ́n kúrò lábẹ́ Nàìjíríà kì bá dá kó yá tètè yá lọ nífẹ̀ẹ́ sí o torí pé ọ̀nà kan ṣoṣo tí ìran Yorùbá ò fi ní bọ́ kúrò lọ́wọ́ àwọn Fúlàní ó dẹ̀ ní ká dá dúró torí pé tí wọn ò bá gbalẹ̀ Yorùbá lónìí ìpinnu wọn ò dúró wọn ò gbà lọ́la kẹ́rẹ́kẹ́rẹ́ imú ẹlẹ́dẹ̀ sì ń wọgbà. Firdaus, and we pray that God receives him and forgive him. For some of us, we have forgiven him already. Definitely, Buhari wouldn't have done anything outside what God has destined will happen. Okay, Alaji. Ẹ ti bọ́ sójú ẹ̀ kí la rí gbọ́ lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Ayekooto TV. Ẹ má gbé kúrò níbẹ̀ kájọ máa bẹ́ tó pọ̀. Ẹ má gbàgbé láti like, comment, share ní pàápàá jùlọ. Ẹ subscribe sórí Ayekooto TV. Ayekooto TV ìkànnì tiwantiwa. Nǹkan tí Yorùbá bá ti náà fẹ́ lèmi fẹ́ èmi kan fẹ́ Oòduà Republic ṣùgbọ́n mo wà careful pé níbo làwọn ọba wa ń lọ níbo làwọn olóṣèlú wa ń lọ níbo làwọn ọ̀jọ̀gbọ́n wa ń lọ kó máa di pé kán sọ pé ààrẹ ló fẹ́ kógun jà wọ́n o ṣùgbọ́n bí tó dé yìí mo ti rí pé àwọn ọ̀jọ̀gbọ́n wa kan ti kí sí Oòduà Republic. I'm a man of the people and I will not work against the wish of the people. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá olùgbọ́ tó sọ̀rọ̀ yìí wá sọ fún mi ṣé ohun tí ààrẹ gbé lọ́kàn ní 2019-2020 ṣé ohun ni ààrẹ gbé lọ́kàn sìn yìí gbọ́ ohun tí ààrẹ sọ wípé I'm a man of the people ibi tí Yorùbá bá ti ń lọ ibẹ̀ lèmi náà ń lọ àmọ́ níbo ni àwọn ọba wa kọjú sí nítorí pé ká má sọ wípé ààrẹ ló wá kógun jà wọ́n ṣùgbọ́n nígbà tí mo ń sọ yìí 2019-2020 ààrẹ ò bìkítà ẹnì kankan àtọ̀bá o àtàrà ìlú o ààrẹ ò bìkítà ohun tí ààrẹ gbéra ni pé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ sí lábẹ́ ẹnikẹ́ni ìpinnu tó ní nìyẹn láti gba Ìlọrin pẹ̀lú àwọn federal apàṣẹun àwọn yẹn gan ló ṣẹ́jú nígbà náà tí wọ́n dìde àwọn federal apàṣẹun ni wọ́n dìde pé no ilẹ̀ Yorùbá gbọdọ̀ kú lábẹ́ Fúlàní ṣẹ́. They mobilize people from different parts of the southwest. Ẹ wá wò ó kọ́lọ́n kó bá wa fọ̀rùn kẹ́ bàbá Frederick Fashion ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adam ṣé àwọn ni wọ́n fẹ́ wá gba Ìlọrin báyìí ṣé àwọn ló fẹ́ gbà á jẹ́ kí ìbéèrè yìí kó máa rókì lọ́kàn mi àti ẹ wípé ǹjẹ́ OPC àná sì dúró wọ́n sì ń jẹ́ OPC yẹn ti sìn yìí ìbéèrè ńlá tó yẹ kí èmi àti ẹ pé ìran Yorùbá kò gbọdọ̀ bọ́ kó lọ́wọ́ oko ẹrú o a gbọdọ̀ gbìyànjú pé ìran Yorùbá a gbọdọ̀ rí pé àjọ jókòó àjọ gba ilẹ̀ Yorùbá a sì jọ ṣe tó bá yẹ ká ṣe lótìtọ́ àti tòdodo. mo fẹ́ Oyèbọ̀dé mo fẹ́ fún ẹ ní example kan níjọ́ Saturday a ṣe international conference kan through Yorùbá One Voice láti gbàdá ti dẹ́gbẹ́ ẹlẹ́ ní July 1st international conference tá a máa ṣe rí nínú international conference yẹn àwátàwà ń bẹ̀ alé ní 1000 lórí webinar yẹn bá a ṣe ń ṣe webinar yẹn lọ 99% àwọn tó wà ní international conference wọ́n dẹ̀ test lábẹ́lẹ̀ Oòduà Republic we won we need Oòduà Republic or nothing nígbà tá a máa sample opinion gbogbo àtàwọn ọ̀jọ̀gbọ́n àwọn àgbààgbà káàkiri orígun mẹ́rin àgbáyé a rí pé nǹkan tó ń fẹ́ Oòduà Republic ni
ọba tó bá wà nílùú tí nǹkan táráàlú ẹ̀ bá fẹ́ tí ọba ìlú yẹn ò bá fẹ́ mo fi ń ṣe example ni o tọ́ba ọ̀tá ìlú lọ́ba máa ń jẹ́ o ó dẹ̀ máa ń kógun jà lú ni o ọ̀jọ̀gbọ́n tó bá wà ń lù ú nǹkan táwọn aráàlú ẹ̀ bá fẹ́ tí ò bá fọwọ́ sí ó máa ń di ọ̀tá ìlú ni and mo ṣe bẹ̀rẹ̀ ilé ayé mi ni mi ní jẹ́ kan nínú tó máa jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá mo ti rí gédégbé pẹ̀lú conference tá a ṣe níjọ́ Saturday yẹn pé nǹkan tí Yorùbá ń fẹ́ òun ní Oòduà Republic tẹ́lẹ̀tẹ́lẹ̀ ayé fi option sí pé it's either restructuring or Oòduà Republic but tó bá dárúkọ restructuring sí wọn náà wọn ò fẹ́ gbọ́ ààrẹ àwọn ò fẹ́ gbọ́ restructuring o Oòduà Republic náà bẹ́ẹ̀ alára náà òun ṣẹ́ẹ̀rù wa máa bà mí ni wọ́n ní tẹ́ẹ̀rù bá ń bà yín ẹ wí o ẹ̀rù bọ́ ọmọ ọba lógun nígbà tí bá wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó wá di pé bí Yorùbá ṣe máa bọ́ ní dáǹdè lẹ̀rù á máa bà mí ẹ̀rù gbọ́dọ̀ bà mí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nǹkan tí Yorùbá fẹ́ nìyẹn o tó bá sọ̀rọ̀ restructuring báyìí wọ́n ní no kí wọ́n ṣara lóyìnbó nìkan o ní Nàìjíríà gan bó ti sáàpù opinion àwọn èèyàn wọ́n ní Oòduà Republic. bẹ́ẹ̀rù bá ń bà yín ẹ wí o ẹ̀rù ò bọ́ ọmọ balógun kò yẹ kẹ́rù bà wá láti gbalẹ̀ Yorùbá mo ń fi àsìkò yìí mo tún fi ń rọ Ààrẹ Ọ̀nà Kakanfò ìyẹn Gani Adams á bẹ̀ wọ́n torí pé àwọn sì ní ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ṣùgbọ́n ohun tí wọ́n bá ṣe lónìí òun náà ni ètò wọn sọ nípa ètò bá dọ́là bí èèyàn bá ṣeré onítọ̀hún ò ṣeré ètò sọ nípa ẹ̀kọ́ bó ṣe ṣe lélẹ̀ ìdí nìyí tí mo ṣe ń rọ Ààrẹ Gani Adams pé ilẹ̀ Yorùbá dọwọ́ yín pàápàá jùlọ ìlú Ìlọrin pẹ̀lú fídíò tájọ gbọ́ yìí tájọ wò yìí ẹ wo bí wọ́n ṣe plan ẹ wo bí wọ́n ṣe plan lé Ìlọrin lórí ẹ wo bí wọ́n ṣe plan pé kí ìran Yorùbá ká má lè uproot Fúlàní agenda yìí ńlọrin nílẹ̀ Yorùbá tiwa nílẹ̀ tiwa gẹ́gẹ́gẹ́ ẹ dẹ̀ fẹ́ máa gbá tí ì ṣe tiyín ohun tí kì í ṣe ẹ̀tọ́ yín ẹ dẹ̀ fẹ́ gbà dúpẹ́ bí wọ́n ṣe gba ilẹ̀ Haúsá tí wọ́n sọ gbogbo àwọn Haúsá di ẹrú ẹ wá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá wọn àgbálẹ̀ Yíbò ṣé wọ́n tó bẹ́ẹ̀ ni níbo ni wọ́n gbálẹ̀ Yíbò kò sí ẹ̀dẹ̀ fẹ́ àbí ẹ̀gbọ́n tí Sumadapo ẹ̀gbọ́n tí Amadu Bello sọ ẹ lọ ká we will use minority in North as a willing tools wọ́n dẹ̀ ti win wọn they have used them as a winning tools gbogbo Haúsá ni ebi ni Kano ni o Katsina ni o Kaduna ni o Nasarawa ni o Yobe ni o wọ́n ti sọ wọn Fúlàní ni gbogbo wọn wọ́n ti gbalẹ̀ wọn àwọn àjòjì ló wá ń jọba àwọn mọ́ọ̀lù ló wá ń ṣẹrú and they still want to do the same thing in Yoruba land wọ́n dẹ̀ ti ṣe ń lọrin wọ́n ti ṣe ń lọrin o wọ́n achieve aim wọn lọrin o Fúlàní ló ń jọba ń lọrin o àwọn ọmọ lọrin gẹ́gẹ́ ni wọ́n ṣe lákàdédé fún Fúlàní ń lọrin o fún àjòjì ń lọrin o wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ lọrin o ẹnu nǹkan kan tó kàn kù tí wọ́n àti rí ṣe òun náà ni bí gọ́vnà ò ṣe máa jẹ́ Fúlàní o tó yẹ pé Yorùbá ló sì jẹ́ gọ́vnà lọrin o tó bá pẹ́ wọ́n dẹ̀ ti ń bọ̀ ń bẹ̀ náà o tó yẹ pé Fúlàní ni ó mọ̀ jẹ́ gọ́vnà ńlọrin wọ́n sì ń bọ̀ ń bẹ̀ náà àwọn tó ń jẹ́ náà sí Fúlàní náà ni wọ́n náà apá kan Fúlàní apá kan Yorùbá ni wọ́n àfi kó Olódùmarè kó ṣàánú fún wa kó Olódùmarè kó gbà wá a gbọ́dọ̀ gbìyànjú pé ìran Yorùbá a gbọ́dọ̀ kó lóko ẹrú ibí yìí wọn lè mi ó ti dúró fún tòní orúkọ tó mi padà wọn bò lówó Ayekooto ọ̀nà lèmi jẹ́ ayé sì kò tọ́ lóòótọ́ àmọ́ ọ̀run yóò fèkè ìwọ tó bá wà ń wò mí lónìí láti pé ogun tó ní kankan bá ṣe ìtàn ni ó padà wá dà bó bá dọ̀la ṣeré jẹ́ kí àwọn ọmọ tiẹ̀ náà rí pé ìtàn rere ìwọ náà fi lélẹ̀ tí gbàgbé tá à ń pàdé lórí ètò wa Kílàrí Gbọ́ lórí ètò Kílàrí Gbọ́ ire àti àánú kò ní fi mi àti yín sílẹ̀ ó dìgbà kan náà ó dàbọ̀.